النبي الكريم صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الحمد لله الحمد لله الحمد لله الحمد لله لله رب العالمين. الحمد لله رب العالمين. صلوا على النبي الكريم صلى الله عليه وسلم. Adupe ni odo Olorun. Alhamdulillah. Ka tun dupe na le kan si. Alhamdulillah. Ka ra ope na. Ka wa di ape wa na ka de lade ka so fi alhamdulillah rabbil alamin. Alhamdulillah rabbil alamin. Adupe fun Olorun. Adupe fun Olorun. Oso wa lati esi. Oba to so wa lati esi. Titi odun ni. Titi odun ni. Aba Ramadan ni esi. Abaja. Abere Ramadan ni esi abaja. Atun a toro lodo Olorun pe Olorun ko so wa de mi. Awa toro ni esi pe Olorun ba ko tun so wa di odun ni. Olorun ba si so wa lati esi na. Olorun so wa lati esi na. Titi o fi wa di odun ni. Tó tún fi wá di ọdún níta tó fi wá bẹ̀rẹ̀ Ramadan. Àná la parí Ramadan kan. Èsì náà bí ó ti jẹ́ kó ti pọ̀ tó nì ṣe ló dàbẹ̀ pé àná la lágbére fúnra wa pa ń lọ kábọ̀. Ọlọ́run tó sọ wa láti èsì kì í ṣe mímọ̀ ṣe wa bí kì í bá ṣe ìfẹ́ Ọlọ́run. Ọlọ́run tó sọ wa láti èsì títí dọdún ni kì í ṣe mímọ̀ ṣe wa tí kì í bá ṣe pé ìfẹ́ Ọlọ́run ni. Orí ìpè Ọlọ́run àánú Ọlọ́run ti ń bẹ lórí wa kọ́lọ̀ má ka kúrò lórí ẹnìkankan wa. Àwa tá a wá bẹ̀rẹ̀ Ramadan tọdún ní. Àwa náà ní ká tọrẹ yin Ramadan. Àwa náà ní ká tọrẹ yin Ramadan náà. Ká a sì ṣọ̀pọ̀lọpọ̀ láyé. Hamdan wa ṣunkunra sí ara wa ya ara dá. Ṣùkúnra sí ra wa ya ara ta lílẹ̀ rọ̀bẹ̀ lálẹ́mí na hamuda wa ṣùkúnra. Hamuda wa ṣùkúnra sí ra wa ya ara ta. Hamuda wa ṣùkúnra sí ra wa ya Oh,
ọba tó sọ wa láti èsì títí ọdún ní. Tatun fi bẹrẹ Ramadan tọdun ni. Awata bẹrẹ Ramadan rẹ ni kọlọn ba ko jẹ. Awata bẹrẹ rẹ ni kọlọn jẹ ka pari ẹ. Wa ni ọpọlọpọ ọdun ṣe ka gba lai mẹye ọdun. Kọlọn ko wa fun ni ọpọlọpọ rẹ ṣe ko ma fi tọdun yi ṣase mọ. Ko si gba lesin lọdọ wa. Kọlọn ko wa gba lesin lọwọ wa. Ko wa ṣe awẹ na ni ki o fi se itukun na kuro lorun wa. Olorun fi awe na se nti o fi tu okun na kuro lorun eni kankan wa. Olorun ba ko fun wa o se wa ni eru e bi o ba gba lodo atani o tun wa gba. Olorun ba ka awe na se wa lowo ti o ba gba atani eni ti o gba lowo wa. Olorun ba ko gba awe na lodo wa. Olorun ko gba lowo wa. Gba ni ibada. Ko gba ni ibada. Gbo pepe furu wa ninu e. Gbogbo pepe furu wa ninu e. Idide wa ninu e. Idide wa loru yan fila ninu e. Fila wa. Sara lodo awon ti won se sara Olorun ba ko gba. Gbogbo sara awon ti won ma se sara Olorun ko gba. Awon ti won fi zaka awon sinu awe Olorun ba ko gba le. Awon to fi zaka awon sinu awe Olorun ba ko gba fun won. Ba ti lagbara mo. Ba ti lagbara mo. Lawo fi gba. Lawo o fi gba. Ba ti lagbara mo. Ba ti lagbara mo. La fi sin. La fi sin Olorun. Ise bohun ti to. Bo Olorun ti se to. A le sin bo ti to. A le sin Olorun bo ti se to. Bagbara ti wa ti mo la se sin. Ko a wo bi a ti mo ni ko na lo da wa be. Ko a wo ba ti mo ko lo da wa be. Ko wa wo ba o ko fu o ti to bi ti e ko fi gba. Ko wa ti to bi o. Amin ya Allah. Quran. Allah al-Quran. Ogwa awon abẹ latọdọ baba sheikh adam. Obẹ latọdọ baba sheikh adam. Ki Olorun fi kotubo fi alekun ike kotubo se. Olorun ba wa se alekun ike fun baba wa. Ẹkọ ti won fi kọ gbogbo wa. Ẹkọ ti won fi kọ gbogbo wa. Ẹkọ tarika latara won tari gbọ latara won. Ẹkọ tarika latara won baba wa sheikh adam. Atẹni to ri tafsiri atẹni to gbogbo ẹ̀kọ́ lọ́wọ́ bá kó fi ṣe àlékún ìkẹ́ náà fún bàbá wa. Gbogbo ẹ̀kọ́ lọ́wọ́ bàbá látòkè délé ẹ̀kọ́ lọ́wọ́ bá kó fi ṣe àlékún ìkẹ́ fún bàbá wa. Bismillah kul huwallah. Bismillah ar-Rahim. Kul huwallahu ahad. Allahu samad. Lam yalid walam yulad. Walam yakun lahu kufuwan ahad. Tafsiri
تفسيري واتدني أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أكوت عفاكو لترى سيسا القرآن كالنين شو رمضان طلبا بشهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصمه ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخرى يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان فمن شهد منكم الشهر فليصمه ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر يريد الله بكم اليسر ولا يريد بكم العسر ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون رابع شهر رمضان نشوت ما في فهمه أعصى القرآن قال ننوى لاتي ما جايمنا أتي علي kuron bi gbogbo nti o da sin to da ko ma se opin ya laarin ro ati ododo ko se ma fi mana awon eyan o dalin nasi wa bayina min al huda wal furqan ma so pin ya laarin anu ati mana ko se ma se opin ya laarin ero ati ododo ki alqurani ni ko ma je imana fun wa awa so kale nu osu ramadana yi nu osu ramadana na la ma ka alqurani lakatunka la si ma fe gbo yi abi ka ma ko eko latara alqurani alqurani na ni imana ti o si ma je ofin tolomba to so kale fun awa alumma annabi sallallahu alaihi wasallam ko atara ti wa kawon eyan ki won tara be mo lohun kan tara be mo alqurani na ni o ma fi je imana fun awon eyan koni ja si pe imana nikan fun gbogbo mu'mini abi muslimi lolohun fi ni pe hudan lin nasi wa bayyinatin min alhuda wal furqan akatuka alquran kin la fin pe ni alqurani na ni akatunka en to ni duro lori e be ba ti ka tan o tuntunka ba ti ka tan o tuntunka lori wasni fa'alanu en ti o duro soju kan na ni qurani qara'a ki kanun qurani ni na ni bo ba ka tan ko tuntunka bo ba ka tan bo ba tuntunka latara katunka ni lagbo yo ti ma wa de isele kokan yo ma fi bolon ba bo ti ri yo ma fi ma wa yo ma fi ha wa ge alqurani ni oro olohun ni kama wa ka be ka ka ni le kiu ka ka lati kirun ka ka lati fi sesin ka ka lati fi yo ofin
kaka lati fi atun le fi ka shadua ka fi belong ولو أن القرآن سيرت به الجبال أو قطعت به الأرض أو كلم به الموتى بل لله الأمر جميعا ولو أن القرآن وما يسمى القرآن كان شكري سنجرات به الجبال لاني كي اوكي كو في شدي كو في رين او قطعت به الارض ابا في شكانكو او كل ما به الموتى وصورو بل لله الامر جميعا لا ما لوني غوغو اورو تورون لوني نتون بمبه سو ا في شادوا ا لي في شادوا ا لي غوغو نكان لا في شي اما كابه ان هذا القران يهدي للتي هي احسن ويدعو لصالح الانسان نحن نبك القران علما ودرسا يخلقان للكمال في شبان إن هذا القرآن يهدي للتي هي القرآن يهدي للتي هي قوام يوم في ومن لون تارا لو يتقون جنوجون ويدعو لصالح الإنسان القرآن يوم واقع لصالح الإنسان لو سبيكم يجوم ياري كسما هواري نحن نبغي القرآن علما ودرسا أما والقرآن علما نتمي ما أما وإما لا ترى القرآن ودرسا أسمى كوانكو يا خلقان الكمال للشبان جكي وامي ادون دي كو داغبا سوري وادا يوادا داني نانو نتلو القران في ما حد الدرس القران في ما حد الدرس نبي تاباتي نكو وفي كل منزل ومكان القران ني غوغو لي اما كان القران ني غوغو اي فالقران تي جنوني اوان اكو تا ما وا مومب ناني ويبي ايتا ف في قرا وا ني ويبي awa muslimi tolorun ba se awe loran eyan fun to si se alqurani to so kale nu osu na fa muslimi latenu annabi sallallahu alaihi wasallam islam nje esin alqurani nje iwe ofin esin ati ilana igbesi aye wa nje bọlọrun ti fẹ ka wa muslimi ri lari leni kini contribution muslimi saye si ijomaniyan kina a muslimi contribute to awa ta nbẹ ni isin kin la contribute to si aye si ijomaniyan a n fi ẹsìn kí lẹsìn gan fúnra ẹ kí islam tó yọ ká tó máa pè ní pé ẹsìn kí ni islam ǹjẹ́ bá a ti rí lẹ́ni a mùsùlùmí fọ́tò la fi ń ha ayé ipa jẹ development wo la muslimi create saye abi destruction no akbar kilo da si pe gbogbo fitina aye leni odo awa muslimi lo ti bere odo wa lo n pari si no akbar
gbogbo olu to jelu musulumi ni o fararo tanda fitina le Afghanistan wa alan Iraqi wa alan Syria wa alan Libya wa alan kin lo fa to ja si pe gbogbo olu a muslimi ni o si fokan bale no se wa ko ba ni aba la n ko bara wa kini pile ala n pe awa muslimi lena alqurani pe inna hazihi ummatukum ummatan wahida wa ana rabbukum fa'budu inna hadhihi ummatukum ummatan wahida wa ana rabbukum fa'budu joyi nation yi ten je muslimi ummata wahida ijo kan ni wa ana rabbukum emi olorun ba oba kan so na ni fabudun esin mi Angela Merkel chancellor Germany oni ni Asia India ma Asia lobani won ni olohun won ni esin to ta to ju 80 lo ninu India nikan esin ototototototo to ju 80 lo lo si to fi de Thailand to fi de ni Asia aksolom won si ni esin to ju 80 lo nu ni won wa ni olohun to ju 80 lo awon to nsin ijo awon to nsin irin awon to nsin obo awon to nsin orisirisi olohun ni won ni laarin won gbogbo won ba ti wa ri ni e ni gboja Allahu akbar oni ẹni gbọ́jà ẹni tó ń sin ọbọ òun pẹ̀lú ẹni tó ń sin irin wọn kò sí jà náà ní búra wọn ọlọ́run wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni o ẹ̀sìn wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni o 80 ẹ̀sìn 85 ọlọ́run wọ́n sì jọ ń gbé lálàáfíà wa ammal muslimun fa ilahuhum wahid kiblatuhum wahida nabiyuhum wahid Allahu akbar wa qur'anuhum wahid Allahu akbar wa ma'a dhalika yuhammiruna shawari'ahum bid-dima Allah awa muslimi Allahun kan ni won ni Olorun kan la won musulmi ni esin kan ni won ni esin kan la ni kibla kan la ndoju ko ibi kan so la ndoju ko ta ba fe kinu alquran kan so na la alquran kan so la nka anabi kan la ni anabi kan la ni amo gbogbo titi wa la kun loda eje amo gbogbo titi eje ni afin kun titi wa loda gbogbo titi musulmi eje la fi kun Allahu akbar Allahu akbar